nítorí erigi bàbá àsìn làṣẹdẹ yìí nítorí òbúra lọ́lọ́wọ́n bá ṣẹṣẹ dá rẹwà o nítorí kankan lọ́lọ́wọ́n bá ṣẹṣẹ dá kankan làṣẹ ń tọ́ka sí pé kan náà rèé gbogbo nǹkan tọ́lọ́wọ́n bá dá oní pọ́pọ́sì tó fi dá ọ alábí ọpọ tí ìdè ó pàṣọ ló ṣe rí ọ. Mo fọ́rí pàṣẹ ọ̀rọ̀ nílẹ̀ odù gbogbo èdè mi lórí túmọ̀ bẹ́ẹ̀ ló ṣe rí ọ. nítorí erigi bàbá àsìn làṣẹdẹ yìí nítorí òfúra lọ́lọ́wọ́n bá ṣẹṣẹ dá rẹwà o nítorí kankan lọ́lọ́wọ́n bá ṣẹṣẹ dá kankan làṣẹ ń tọ́ka sí pé kan náà rèé gbogbo nǹkan tọ́lọ́wọ́n bá dá oní pọ́pọ́sì tó fi dá ọ alábí ọpọ tí ìdè ó pàṣọ ló ṣe rí ọ. Tayo, bẹ́ẹ̀ ló ṣe rí ọ. Mo fọ́rí pàṣẹ ọ̀rọ̀ nílẹ̀ orin gbogbo èdè mi lórí túmọ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí ọ. Hello ladies and gentlemen, pàṣọ. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Hey, gbogbo ọmọ ìlú ladies and gentlemen ò bá so. Gbogbo ìjòyè ladies and gentlemen ọ̀rọ̀ bí a. Gbogbo prince and princess ladies and gentlemen ọ̀rọ̀ bí a. Gbogbo palẹ̀ ladies and gentlemen ò bá so ọ̀rọ̀ bí a. Hello ladies and gentlemen. Ó yẹ pọ́nà jíbọ́ lọ́ máa ló pé èdè ò tẹ́ fúrí bọ́lú ìwà mújó. Èmi làkọrin máa wá kọ́ta náà mo péré mi lóde o. Adébọ́lá Kama ló sọ̀rọ̀ ò tẹ́ fúrí bọ́lú ìtẹ́ ti gbọ́. Èmi làkọrin máa wá kọ́ta náà mo péré mi lóde o. Ẹ̀rí bí ẹ bá mi jó ẹ̀rí pọ́ so yìí sì gan torí kò gba kólékólé o. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen.
ba ka wa lo pere everybody wa mujo o gbo pasola korin wa wa ko ni se mo pere mi de se ha pasola korin wa wa ko de si mo pere mi dodo la gata la korin wa wa ko ni se mo pere mi de se ha ani de ba jo ko so isi gan tori ko gba kole kole o lo le za o he a hello le za gentlemen hello le za o he a hello le za gentlemen o